أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فخير الكلام كلام الله وخير هدي نبينا مصطفى محمد صلى الله تعالى عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلال فكل ضلالة في النار فليعوذ بالله من ذلك. ọpẹ́ fún Ọlọ́run ọba Allah lórí ìtọ́sọ́nà léyìí tó yè kóró tó ṣe fún gbogbo àwa tí a jẹ́ alùsùnà wàlìjàmá. mo ti ṣàlàyé ìdí tá a fi ń pera wa ní orúkọ yìí nítorí gbogbo tó fọ́n yẹlẹyẹlẹ náà ni. mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn nínú àwọn ọ̀rọ̀ kí ló fà á tí Sheikh Muhammad bin Abdul Wahab tó bẹ̀rẹ̀ ìgbìyànjú nílẹ̀ Saudi láti tẹ̀sí ṣe, kí ló fà á tí Sheikh Usman Dan Fodio nílùú Sokoto tó náà di láti tẹ̀sí ṣe nílẹ̀ Nàìjíríà tó fi gbìyànjú dé ìlú Ìlọrin. àwọn ọ̀rọ̀ yìí máa wáyé tó gbà wọn wá lè ṣe ká má sọ̀rọ̀ ẹ̀sìn. We thank Allah for His benevolence on us, particularly in understanding pristine Islam based on what Allah says, what are the prophetic statements, and what are the understanding of the past pious caliph. These are the only three sources in Islam. The opinion of ulama will be taken into cognizance if they cited the Quran, the Hadith, and the sense of the companion. That's the only way out of this imbroglio. It's the only way out of this problem we find ourselves in. Ẹlòmíràn ọgbẹ́ kí ló tiẹ̀ ṣe iṣẹ́ rí nǹkan mi rò ní iṣẹ́ táwa gbà rèé iṣẹ́ táwa gbà ní mọ́ ẹ̀kọ́ kẹlẹ́ àfi tí bá ti gbẹ́gbẹ́ sórí page o lè yáǹkì wa o lè kó mbẹ́ èkó mbẹ́. Some people say, why now? You don't have any job. This is our job. This is our job. We have our means of livelihood. I'm a travel agent, a private travel tours, and also I'm a school teacher. So, and Allah is so great unto me. So that is why I choose to preach Islam to those who are ready to listen. So, à ń kẹ́rọ̀ sí múra, à ń kẹ́rọ̀ sí yáàjì, à ń ṣe aláàfáà náà, àṣejálàbí, àtúwẹ̀ àbí tíra. Ìpèpè sójú ọ̀nà ọlọ́ba náà la gbé dá láti 1981. Alhamdulillah Rabbil Alamin. We thank Almighty Allah for His infinitesimal mercy on me particularly. Ọlọ́dẹ sọ nínú Al-Qur'an al-Karim, ó ní Bismillahir Rahmanir Rahim. فَلَنَسْأَلَنَّ الَّذِينَ أُرْسِلَ إِلَيْهِمْ وَلَنَسْأَلَنَّ الْمُرْسَلِينَ. Allah said, we are going to ask the messenger, did you deliver the message? And we are going to ask the people, did you receive the message? Olúwa sọ pé àábè lọ́wọ́ àtàwọn aránṣẹ́ ṣe jíṣẹ́, ẹ̀yin náà ṣe gbọ́ṣẹ́ Ọlọ́run, ó ṣe wèrè ó, lọ gbọ́ṣẹ́ wò, ṣe gbọ́ṣẹ́ wọ́n gbọ́n gbọ́ṣẹ́ wò, táwọn oníṣìná nìyẹn, ṣe jíṣẹ́ Ọlọ́run, ṣe jẹ́ fáwọn èèyàn, ṣe ẹ̀yin náà gbọ́ṣẹ́ Ọlọ́run, abẹ́ ẹ̀ gbọ́. Ẹ ti rí àkọlé wa láàárọ̀ ẹ̀, òun náà ni ìmọ̀ràn pàtàkì fún àwa tá a jọ ọmọọba tọrọ ọmọọba lèmi náà, sọ máa wádìí ìlú mi káàkiri. Ọmọọba ni mí nídìílé bàbá, sọ ọmọọba ni mí nídìílé ìyá.
ọmọọba ni mí lọ́nà méjèèjì. So I'm a prince, both from father and mother side. So continue asking for my time. If it's going to benefit you in this world and the hereafter. Bẹ́ẹ̀ kó máa ṣe é lórí láyé àti lọ́run, máa béèrè ìlú tí mo ti wá. Ọ̀rọ̀ pàtàkì, àwa tá a jọ ọmọọba nílẹ̀ Yorùbá, ìmọ̀ràn mi rèé, ẹ rántí ọ̀rọ̀ Ọlọ́run àkọ́kọ́ nínú Suratul Zuriyat, ẹ rántí ọ̀rọ̀ Ọlọ́run àkọ́kọ́. Àwọn tá a jọ ọmọọba nílẹ̀ Yorùbá tá a jẹ́ Mùsùlùmí, tá a fẹ́ ṣe Islam gidi, those of us who are prince in Yoruba land, and we are trying to practice pristine Islam based on Quran, the Sunnah, and the sense of the past Caliph. We should remember utmost in our mind. It should be in our mind always. Almighty Allah's statement in Surah Al-Zuriyah, Quran 51 verse 56. Ọ̀rọ̀ ọlọ́ba ní Surah Al-Zuriyah àgbọ́dọ̀ gbàgbé rárá. Àwọ̀ṣọ ni, àjẹun ni, àárà ni, àánà ni. Onítorí pé kí ni Bismillahir Rahmanir Rahim. Ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ma yuridu minhum an rizqi wa yuridu an yutimuni inna Allaha wa razaqu zul quwwatil matin. Ìtumọ̀, Olúwa ní mi dẹ́ èèyàn lásán, mi dẹ̀ dáńjọ́ náà lásán, àfi kẹ́ wá sí mi. Mo dá kẹ́ lọ sí mi nílé ayé ni. Mo dá kẹ́ lọ sí mi nílé ayé ni. Má bínú pa yín o, mo rẹra díẹ̀. Èmi Olúwa gbèrò ìkẹ́ àtìgẹ́ lọ́dọ̀ yín. Mi dẹ̀ gbèrò kẹ́ fún mi lóúnjẹ torí pé Ọlọ́run bá mo rọrọ̀ ju gbogbo méjèèjì lọ. Mo lágbára, mo dẹ̀ yí láti gé. So, as a good Muslim, either prince or princess, either just ordinary citizens, I'm not going to read that word ordinary, ordinary citizens. The word of Almighty Allah must be in your mind. You are in this world to worship Allah. So anything that's going to serve an obstacle, you should try as much as you can to avoid it. Boom, boom, kọ́ntí ó bá di ẹ lọ́wọ́, sísìn Ọlọ́run, being a political post, being an appointment, whatsoever, ó lè jẹ́ ṣèṣèlú, ìfẹ́ fún ẹni pò kan, tí ó bá ti dí ẹ̀sìn rẹ lọ́wọ́, má gbà á. Yọ̀rọ̀ bìbí tá a yẹ o. It's going to affect your day. Do not take it. Do not take it. Do not aspire to be in that post. Because at the end of the day, you are going to leave that post. At the end of the day, you are going to leave this world. And you're going to be accounted for all your deed. Wàá padà fi ipò yẹn lẹ̀, wàá padà fàyè ilẹ̀, àwọn abẹ́rẹ́ ẹ̀kọ́ ló bá yín ṣe. Ọlọ́run bá ní. Ọlọ́run bá ní. So tá bá ti mọ eléyìí, ká má gbìyànjú láti sọ pé a fẹ́ jọba. A bá fẹ́ joyè ìdílé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ aláwo ẹlẹ́sìn ìbílẹ̀. If you realize our importance, our purpose of existence in this world, never aspire to be a king of your town or villages, or to accept any traditional titles that is accompanied with traditional beliefs. Tó bá yẹ pé kò jẹ mọ́gàjì lẹ́yìn, mọ́gàjì à tó bá ṣe pẹ̀lẹ́ ẹbọ má jẹ rárá. Wọ́n á bọ̀ ọ̀run ẹ̀jẹ̀, wọ́n dẹ̀ nírìn lọ́wọ́ ọjọ́ gbèdà kíámà. Ọba náà ni ẹ̀pẹ́ nílùú Kòdú, wọ́n ṣe ń fa wàhálà yẹn ni, akọ̀ndédé ju sàkísàyàn lọ́rùn. Wọ́n ní màmá ẹ̀ ti forúkọ ẹlẹ́ lọ́dọ̀ àwọn, bàbá ẹ̀ ti forúkọ lọ́dọ̀ àwọn. These are the nonsensical things that you are practicing in Ikorodu town. You just throw that dirty clothes on the shoulder of anybody. And they be saying that their father or their mother has selected them for them before their death. Àti forúkọ ẹlẹ́ kan tó kú. Ìwé nílò ẹ̀ka àwọn ìmùsùlùmí gidi ní Ikorodu. Get sick redress in the court. Orí tọ́lọ̀ bá ṣe fún wa nígbà tó fún alágbọ̀ọ́yé ẹ̀sìn, ó ran àwọn òyìnbó lọ́wọ́ ká bá kọ̀ǹtrẹ́sì. Àgànílẹ̀ Áfíríkà, it will be more worse than this. Tí o bá sí òfin ni, àwọn ẹlẹ́sìn bí o bá ba yìí jẹ́, wọn bá mú wa lẹ́rú ẹlẹ́ẹ̀kejì. If not for the law that was in practice
a lot of things will have been done by the traditionalists. So gbogbo òlu tẹ́ ẹ̀ bá ti force under Ogun State, but right now Ogun State nìkan ló wà absorbs tí wọ́n ti ṣe lófin, tí wọ́n ti pass ẹ̀, tí gómìnà ti sign yẹn pé selection and burial of any ọba must not be involved by the traditionalist. Ó ti tán àti kí sẹ́ẹ̀tì ẹ̀. So ọba tó bá wá jẹ́ kán lò mọ́gbà wàhálà àti ẹ̀ nìyẹn, ó lè lọ bá wọn o because yẹn o ó lè ṣe ìwádìí ẹ̀ àmọ́ pé bíyà o fẹ́ dúró tẹ̀sìn ìgbàgbọ́ ẹ̀ àbẹ́sìn mùsùlùmí ẹ̀ Ogun State ti ṣe kí ni wọ́n ti ràn yẹn lọ́wọ́. Òfin là ń fi ń gbáyé ní Nàìjíríà, òfin ni òfin tá a bá ṣe kí ni tá a bá ṣe tá a bá fọwọ́ lò. So it's left for you in Ogun State to allow the traditionalists to take control of your burial or your selection. It has been approved that let the houses of kingmakers, of the royal houses, let the royal houses appoint their sons that they want to be a king. If they are 6, if they are 10, if they are more than that, let them go through the process of the kingmaker without the involvement of the traditionalist. Without so many. Ẹ̀yin ìdílé ọba ẹ pè àwọn tó bá kàn kọ́mú èèyàn wá ẹ wá béèrè kí wọ́n fẹ́ ṣe fún lò kò kan aláwo rárá, oríire kan ni tí ìsoríire tó bá àmọ́lọ́lá o. Lẹ́ẹ̀kan ṣiṣẹ́ bàbá wa kábíyèsí aláìlúwà Dr. Dikirọlá Adétọ̀nà Àwùjalẹ̀ Ọ̀gbàgbà 1 àdúpẹ́ fún yín. Gbogbo ẹ̀yin House of Assembly member l'Ogun State àdúpẹ́ fún yín. His Excellence Governor Dapo Abiodun àdúpẹ́ fún yín. You have really tried. You have emancipated the royal houses in Ogun State from the shackle of the traditionalists. Ẹ ti la àwọn ilé ọlọ́ba, ẹ ti la àwọn ilé ọlọ́ba kó nínú àjàgà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lórí àyàn ọba àbá àsìn ọba. Ọba tó bá wá wù ó kọrun ẹ̀bọ̀ wá láwọn. Mo sọ nígbà tí mo sọ pé Ọlọ́run ti ń paná Adébọ̀rẹ́, ètò bá kùnà màbà parẹ́. I said it earlier that Allah has continued to extinguish the flames or the fire of the traditionalists, and the remnant by Allah grace is going to be extinguished. Agbára Ọlọ́run. Ọ̀ṣun, Ọ̀yọ́, Ondo, Èkìtì, Lagos State, partially Kwara. Ẹ má lọ jẹ ọba nígbà tí ò bá sọ̀rọ̀ tó bá kì í. Do not aspire to be a king in all those states. Oyo State, Osun State, Ondo State, Ekiti State, Lagos State, and partially Kwara State, starting from Idofin down to Erile. Ẹ má try it because àwọn aláwo wọ́n yìí ní farm control lórí àjọba àbáyọba gba state adarúkọ yìí, and they have put a lot of obstacle that's going to debar from entering paradise if you involve in ownership in all those states. Kódà máa ń sọ pé ọjọba táwọn sọ wọn bá ṣe ń sọ ni àmọ́ àdẹ̀fẹ́ mọ̀, we are less concerned about it. Pé wọ́n á yọ ọkàn ọba tó kú wọ́n ṣe wí wọ́n ṣe ń gbé rúmọ̀ káàkiri nìyẹn, wọ́n wá dín àdìkọ̀bọ̀kẹ́ kí ló jẹ́ alóúnjọba wàhálà, we are less concerned. But in order to avoid this issue, in order to avoid this uncertainty, what do you call it? And I'm not talking about leave what you are in doubt of, and that's what you are sure of. And I mean, the baby student don't share ròyìn. Ṣé tuntun náà ń sun ọkàn ọba? Àmọ́ kì í sun ọkàn ọba. Má lọ dán o. A lot of àìmọye ìwọ̀ abomination ẹ máa gbé kalẹ̀ fún ẹ tí àwọn ẹ bá bímọ o lè rọmọ ìgbóná lọ́dọ̀ ọjọ́ 7 kan lọ́dọ̀ ọjọ́ 14 lọ́dọ̀ ọjọ́ 21. They put a lot of things
than to if your wife deliver a child. As a father, you cannot see your own child, newborn child. It's after 7 days in some town, it's after 14 days in some villages, it's after 21 days in some cities. Wọ́n lọ gbọ́dọ̀ rókù. Bí ẹ bá kú bá bẹ́ẹ̀ bá kú, wọ́n lọ bọ̀ ọba kì í rókù. Ṣé mo tó fẹ́ lọ kórí bọ́ nìyẹn? Ṣé mo tó fẹ́ lọ kórí ara ẹ̀ bọ́ nìyẹn? You lost your loved ones. Maybe your wife, maybe your son, maybe your daughter. The traditional belief said that you cannot see a dead body. So nítorí kíni ọba tó pé látàyè òyìnbó lẹ ti wà lọ́ndà ìjọba látàyè òyìnbó. So why are you trying to trouble yourself that you cannot take decision on your own? Down to pé tó bá fẹ́ travel gbọ́dọ̀ gbàṣẹ ní council. Ṣé bí àgbàṣẹ Adóbáyérò àtọ̀nà fífẹ̀ nígbà yẹn wọn tún lè dé àgbọn àti Buhari àkọ́kọ́ wọ́n fi sanction wọn. It is because the late Oni and the late Adobayero, they traveled to Israel without permission. They have been sanctioned by the government of the day. Buhari, Minister of State, and today they were being placed on house arrest for good 6 months. Ọbẹ̀ fún àlàyé Asusu Masasa. He was caught with his disciple and they killed 1.5 years child, 1.5 years boy. Wọ́n pa ọmọ ọdún kan àtààbọ̀. Òyìnbó ló wà ń jọ́nà lọ́hùn kí wọ́n ṣe wọ́n pa wọ́n. So ọba lórí ohun gbogbo ayé àtijọ́ ni ọba lé anything so má lọ darẹ̀ láàmú rárá. It was when in the olden days, if not for the government. Nígbà tí wọ́n pa so má lọ jẹ ọba nígbà tí o bá ti sọ̀rọ̀ ìjọba state government law on appointment or selection and the burial of a king, do not aspire to be any. Má lọ ọbẹ̀ rárá àtọ́yè dín gbogbo kan wọ́n ṣe gbogbo kan. Bó tiẹ̀ jẹ́ pé nígbà ayé Tinubu àkọ́dó wọ́n pa sọ́wọ́n bílọ̀ àkọ́dó wọ́n sẹ́ńtẹ̀sì wọn tó tọ́. So má lọ jẹ ọba tó máa di wàhálà bíi bàbá láàfin táwọn kan ń sọ pé dá táwọn kan sọ pé kò dá táwọn kan ń sọ pé ó dá àwọn sọ pé kò dá. Some are supporting it. I say it's not part of Islam because the man profess to be a Sango worshipper publicly. So I hate baba. We don't share don't FIFA ile la hate. What is very clear unto us. Many places he proclaimed to be a Sango worshipper. He invited some foreigner to come and worship and to come and see how they worship Sango. So baba ti lọ la man kasaba to wale amak tasaba. Má lọ jọba nílẹ̀ Yorùbá. Ogun State ti dá tán bá dẹ̀ padà pọ́n fẹ́ reverse òfin yẹn resign wọ́n mú yàn sí. And they eventually decided to reintroduce the traditionalists to ọbaṣip. Resign. It's not compulsory. So báwo làwọn èèyàn níbi táyé lajú dé gbogbo tẹ́ ẹ̀ ń ṣe náà ẹni àwọn ẹ̀sìn mi níbu ẹ tó gbọ́rọ̀ òye ẹ wọ́n tó pè mí kó máa padà sórí ẹ tó ti gbọ́ kó máa padà sórí ẹ. I don't have time for you. Ọ̀rọ̀ tí ì yé ẹni alámàdí kò fẹ́ náà la yàrá mú ọlọ́run kó bọ̀rọ̀ yé ẹ orúkọ tó ń jẹ́ kan tó gbọ́rọ̀ òye ẹ. That's the problem we have. Ẹ sọ pé ẹsẹ̀ àjòjì ló là wà náà ẹ ń fèèyàn bọ́ ẹ ń pààyàn lẹ́sọ̀ pé wọ́n kí fọmọ rẹ̀ bọ́ rẹ̀ ẹ ṣe máa fọ ọmọ yín bọ́ rẹ̀. Those are the greatest sin that have been committed on the earth, if not for the government and for power of Almighty Allah. Èyàn lórí ibú dédé. Ẹ wá ń sọ pé ẹ̀sìn àjòjì ẹ̀sìn Kristẹni ẹ̀sìn Islam ló ń la àwọn èèyàn lójú. So wọ́n tó bá fẹ́ ṣoríire torí pé lẹ́yìn ikú àjíǹde wà. Má lọ tẹ́rí gboyè ẹ ti fail woefully ẹ dẹ̀ tún máa fail sí ni. Gbogbo tẹ́ ń ṣe irreminant ni by the power of Almighty Allah. You are not going to see anything triumphant.
anything victory. So kí ni wàhálà tẹ kóra yín sí tá ń bá àwọn tó nílẹ̀ aká ìsọ̀rọ̀ ìkànnì ló pé ẹjú ṣàkíṣẹ́yàn léjì ká ní kòròdú pé bàbá ti forúkọ ẹ̀ lẹ̀ nílé ayé tá a wà yìí go to the court agbára wà lọ́wọ́ ìjọba dé gbogbo ẹ̀yin bàbá wa èmi nìkan ò lè dá ṣe ni any court judgment ó wà applicable in any Nigerian law Ìpókíà high court wọ́n ti pass judgment pé àwọn olóró gbọ́dọ̀ séde lóru tó bá fẹ́ ṣe ritual wọn it should be between 12 a.m. to 4 a.m. àyàn máa kírun àsùbá eléyìí ló yẹ kí gbogbo àwa state ká lọ sí court ká lọ gba judgment yẹn because you have seen a precedence afẹ́ ẹ má bu Brian King ẹ fílẹ̀ ọ̀rọ̀ yẹn ni ẹ má fún lẹ́sìn don't answer him don't give him a response Nigeria Supreme Council of Islamic Affairs in the Southwest, Oyo Muslim community, Ogun Muslim community, Ondo Muslim community, Ekiti Muslim community, Lagos Muslim community. Let us go and get judgment in the court. They should not bar us. How many coffee are we going to follow? Wọ́n ti ṣòfin Ọlọ́run ti mú yín lóògùn state àtàwọn Ogun state bá gọ́ lókù ẹ lọ ṣòro lọ́sàn-án àwọn ọmọ ìyá mo dúpẹ́ fún yín nípò kíá nídìí ìrókò adúpẹ́ fún yín ẹ ti gba judgment wọn bí ìyá wọn rẹ wọn bí bàbá wọn rẹ kọ́ ṣòro lọ́sàn-án ọlọ́pàá máa mú wọn ní òfin ti wà ìhàlẹ̀ náà ní. So court has always given us an upper hand. We have the judgment. Má fẹ́ ṣẹ̀rọ̀ lẹ́kọ̀ọ́ náà wọn ò ní pàtẹ. How many government are we having? Government mélòó la ní? Ẹ̀kan fún àwọn náà lórílẹ̀. Káfíń lọ́rílẹ̀ náà who care? Ọ̀rídé tóyìnbó ti gbé kalẹ̀ láti gba àwọn colonial náà láyé lóde ni. Ẹ bá fẹ́ gbọ́dún àṣìṣe dè ẹ lọ gbà náà. That's one cup of tea. So ẹ̀yin ọmọ ilé ọba tèmi náà jẹ́ kan. Ẹ má jẹ́ àjọba yàtọ̀ sógun state tó ti ṣòfin tó má dẹ̀ dá padà ẹ resign ọ̀run yín ṣe pàtàkì ọ̀run yín your hereafter is very very important than the so-called ọbaṣip that's under chairman of local council ọba tó bá gbọ́ kó tó gbọ́ lé ní tó bá ń respect ọba ni nínú ọ̀dà òfin chairman local government ó lè issue query fọba. Àwọn house of assembly wọ́n lè issue query fọba ṣé o mọ̀ yẹn ni so àfiyèsí ni wọ́n ń sìn àfiyèsí má torí pé nǹkan tó máa tán gbogbo àti ò ní tán lọ́wọ́ ẹ̀ ẹ fà àwọn àfẹ́ ẹlẹ́bọ ọlẹ̀ Ọlọ́run apá wọn rẹ́ àpàràn wọn rẹ́ àfihàn tó bá gbọ́ fẹ́ ṣe Islam ló kù gbogbo ọ̀rọ̀ tó ń pa fáwọn èèyàn tó ń lọ ṣẹbọ ní abẹ́lẹ̀ Ọlọ́run atáṣírí yín Ọlọ́run atáṣírí gbogbo ẹ̀yin àfẹ́ ẹlẹ́bọ mo tí mo ṣe lánàá ni mo sọ lánàá mo tún ń sọ léni kò nídìí èpè kò nídìí ebú kò ní ká máa dárúkọ èèyàn we are less concerned with advice nìyẹn and it is high time ìgbà táwọn náà kọ́mìnì tó ní SSCC alájà yẹn ó convention sí council of imam and alphas if it is true kí ló ń ṣe kí ló ń ṣe ọ̀nà ti suspend yẹn wọ́n ti gbòyìn lọ́wọ́ ẹ̀ because ẹ̀wọ̀n tó ń ṣe so tí o bá sí a body that regulates any system is going to be corrupted ó máa tún Quran lódìlódì ọkùnrin tó bá ga bákan ní nǹkan ọmọkùnrin ṣe máa rí ṣé èèyàn gidi tó wá tí Ọlọ́run bá ní kí láàká yẹ pé ó lè máa sọ tálájà ẹ̀ ń sọ ó lè ráwọn èèyàn lẹ́yìn ayé ti bàjẹ́ gan bẹ̀rẹ̀ ọmọ tó bá já sùn tó ṣe àwọn táwọn tí àwọn yẹn tí 1.5 million wọ́n ló wà infected doctor ló tẹ̀ tó lùkọ́ infected so àwa tá a jẹ́ mùsùlùmí tá a fẹ́ ní ọ̀run ẹ bá jà váì fún oyè tó bá jẹ pẹ̀lẹ́ lẹ́bọ lára tó máa ń sọ pé àwọn ń ṣe wọn náà tiẹ̀ má pẹ̀bí ìbomi àlọ́jọ́ méje ìbomi àlọ́jọ́ mẹ́rìnlá they put you inside a room secluded you are in seclusion for either 7 or 14 days tó ní sin lọ́hùn orí ibú ayé àtọ̀run ni a single day when you are not sick you are not incapacitated
and they put you in a room. Doing what? Are you going to be a president or a governor or a senator? President gan wọn ti mọ́lé. Aláṣẹ wa executive president wọn ti governor mọ́lé. Executive governor ordinary ọba bí wọn tó ń control gan bí àwọn tó wà láàfin nìkan ni. So ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣoríire ẹ má gbapò ọba rárá. Ẹ má gbapò ọba. Ẹ má gbapò oyè àdúgbò oyè ìdílé tó bá ń ṣe pẹ̀lẹ́ bọ. Ṣáà ní kú ni. Ṣáà náà ń ṣàárẹ̀ ni. Ìbáàrẹ̀ náà àárẹ̀ ni bàbá ṣe. Nana wọ́n ṣe ń tẹ́ sọ ní àwọn òsì ń bẹ̀ náà. Ẹ̀nà slum ẹ̀rẹ̀fẹ́rọ̀jọ̀ dádó èkìtì kan sọ̀rọ̀ níbẹ̀ BID ni brought in dead. So kí wàá ní wàhálà tàbí kọ́ra wá sí nítorí ayé ìmọ̀pá yìí máa tán ni. Bàtílẹ̀ tí iṣu tẹ̀lẹ̀ ti mọ́ àyíbá sọ̀rọ̀ nà wọ́n nílẹ̀ iṣu ilẹ̀ mọ́ ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá gbàgbé. Yorùbá ló sọ̀nà ilẹ̀ iṣu ilẹ̀ mọ́ ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá gbàgbé. Tálọ́ ọlọ́jọ́ Allah. So you have a day, you have a night, and your day is being counted. But you're created by Almighty Allah. So why are you going to be aspired to be a king? Why are you going to be controlled by traditionalists? Egun awa kí ẹ, ìgúnná awa kí ẹ, kẹ̀lẹ́dẹ́ awa kí ẹ, ẹ̀yà awa kí ẹ, wà ló ń fa tẹ̀sùbá. Ṣáàbù tẹ̀fẹ́ ká máa ṣe lọ́nìí. Wọ́n fẹ́ bọ́ bá kan jẹ nílẹ̀ Yorùbá. Àwọn náà wọ́n ṣe fìdáwò. Àwọn aláwọ̀ wá ń tòbọ̀, àwọn ní kán dìde. Bàbá nìkan fi wọ́n lè bá wá jẹ tẹ̀sùbá. Ṣé kàtìkàtì yẹn ni? Ṣé tẹ̀fẹ́ ká máa ṣe nìyẹn? Mix everything together. To be an hypocrite. To be an hypocrite. Àwọn nǹkan tó lè fi lóríire ó pọ̀ láyé tí kò jọba lọ. Kí ló wà nù ọba tó ní láyé sin lọ́wọ́ ọba yẹn? Àìmọye olóyè nílùú mi kó tó lọ sí umura abiaji ó ṣe máa lọ gbàyànbá. Àmọ́ ọba kan ti kú sìn kó tó lọ sí umura ó máa wá bọ́ ṣọ̀gọ́ ó máa wá sọ́dọ̀ àwọn onígunnu. Ó máa bójú bọ̀. Àmọ́ ọba tó ìwà tó ọba tí ò tí kù tó ń sọ fún àǹtí ẹ̀ tó pe láti mẹ́ka pé àǹtí mi yẹn máa sọ̀kọ̀ fẹ́ ṣú o tí wọ́n gbẹ́ fẹ́ ṣú lẹ́yìn lé ni o ṣé nọ́ọ̀sẹ̀ táwọn ẹ̀ máa ṣe nìyẹn Yorùbá land. Her sister called him from Saudi Arabia that alhamdulillah my brother have arrived for that. Okay, no. Don't throw pebbles to the shaitan because you left shaitan here. Ṣé àwọn tẹ́lẹ̀ ká máa tẹ̀lé nìyẹn? Wọ́n náà kàn fọ́ ọba àwọn fọ́ olóye. Níbo nílẹ̀ Yorùbá yìí ẹbọ ni mo ń sọ mo tún sọ olóyè wo ni ò ní ojúbọ nínú gà olóyè wo ni ò lójúbọ? Tell us which chief does not have shrine in his palace? So it's better for you not to be at that place because these people they were so I don't know how to put it. They will not allow you to practice your religion. They want to impose their own on you because they see themselves as the custodian of the land, which is not. So what tó bá kàwé tó bá fẹ́ chance yẹ tó bá rí pé o lọ sí police station àdúgbò ẹ̀wọ̀n gbọ́ lọ sí zone 11 zone 2 zone gbogbo f lọ sí zone tó bá wà mọ̀ you can go to court directly you can sue anybody tó bá infringe on your right gbàgbé àṣàṣì ọlọ́run lónìí ẹ lọ́dọ̀ àṣàṣì kan ò lè mú ẹ tó máa ń ka àwọn tó fi kálí mọ́tì láà táìmù tó fi ń ṣe àdìmọ̀ àhàlàkọ̀ òun ká ẹ́tà kò rí sí o àwọn tó rábì fọlákì àwọn tó rábì nurse forget about àṣàṣì rúbẹ̀ ta ní nìyẹn náà àwọn èèyàn ọba ló fi wọ́n jẹ̀ máa mo sọ lánàá náà náà sọ́bọ̀nà òjò ní kí n sọba lára ọba ló jẹ́ kẹ́lòmíì jẹ́ chairman náàjì sọ́bọ̀nà òjò ní gbòòrò ní support ọba because of the appointment as an imam appointment as arch chairman so they do not consider their hereafter they do not consider their grave they do not consider accountability sọ̀rọ̀ pé báwọn ṣe wá ń support ọba support the governor lánàá máa support ẹ̀ no you don't follow anybody blindly or dogmatically so alhamdulillah imam àgbà ó nígbà tí mo ti mọ̀ pé arísìkí mi ò sí lọ́wọ́ ẹnì kankan mo dájú kọ́ lọ́wọ́ bá mi so tí wọ́n náà bá ti realize pé arísìkí ò sí lọ́dọ̀ èèyàn fèsì ọlọ́run Ànábì wa Muhammad Ànábì ní tó bá lé tó bá bá ọlọ́run ló máa bá ní ohun tó bá lé tó bá bá ọlọ́run bá lò ní bá ní he said that whatever that you pursue
and you are able to grab it, it has been destined for you. Whatever that you pursue and you're unable to get it, it's not destined for you. That is Islam, that is faith. And upon all this appointment, kó ló bí dàyà ti ní àyà gbogbo bá níbẹ̀rẹ̀ ló máa ń lópin sókè ní ẹwà látàwọn akọ̀rọ̀ àwá sí náà. Olówó Yorùbá tó ti jẹ lẹ́kọ̀ọ́ ni, olówó Yorùbá tó ti jẹ lọ́yọ̀ nìbàdàn. Ń tọrọ ọba Ìbàdàn òfin ní problem ni pé mo ti sọ ọmọdé máa sọ àwọn wọ́ọ̀rì ọ̀nà dábàdàn lẹ̀. Àwọn ológun àwọn ọmọ ológun Aláàfin torí ẹ̀ pé àwọn aláwo wọn ní ẹni sè àgbà tí bàbá kú náà bàbá Ajé ẹgbọ́n sí wọn kò sí wàhálà ní Ìbàdàn kò lè sí wàhálà ní Ìbàdàn. Ìbàdàn ti tú ọba lẹ̀ wọ́n ti tú ọba lẹ̀. Ìbàdàn has the most democratic setting of ownership in Yoruba land. Ìbàdàn tọ́nà bá kí wọ́n padà wá jẹ́ kẹ́lẹ́bọ kó rásà àárín wọn. So it is high time. Let us call a spade a spade. We are not among you. It's a two parallel line. Ṣe kankan náà ọlọ́ba ńlá kùn dín nù kún wà lìyẹ dín. Let your religion be your religion. Mine be my real mine. Ẹ̀sìn tí kò máa jẹ́ ti tèmi kò máa jẹ́ tèmi. Sọ Aláàfin ti lọ. Wọ́n ló máa rojọ́ fúnra rẹ̀. Gbogbo táwọn èèyàn ṣe àbá tó kírun ni o. Àwọn oníṣàngó tó lọ sí ni o. Kò kan Ọlọ́run tó kan lọ́ba lọ. Àná bí ti sọ yẹn. Oníkàdùn amẹ́lẹ̀ àwàtì máa. Ìtọ́lọ́ba fẹ́ lò náà. Iṣẹ́ wo lẹ ṣe gbẹ̀yìn? Iṣẹ́ wo lẹ ṣe gbẹ̀yìn? Your last deed. They recorded all your action, all your utterances every day. Kiraman katibina yalamuna matafalo. Gbogbo tó lórí tán lérí òbò ṣé ìjọba padà mú wọn ni. Bàbá Àgbẹ̀kọ̀yà ìjọba padà mú. Bàbá Dámì ìjọba padà mú. Ohun tó ń pè lọ́bù ìjọba náà nìyẹn náà. Ẹ̀dá fẹ́ẹ̀ rí. So yẹn máa wá torí ohun tó máa tán. Tẹ́ bá ń sọ pé wọ́n máa generalize Yorùbá kódà Yorùbá gan yìí ń gbádùn jà àwọn tribe míì lọ ṣáà nìkan la wà ní Nàìjíríà ni àwọn tápá máa wà ń bẹ Ìbíòbí máa wà ń bẹ àwọn Ẹ́fíkì máa wà ń bẹ àwọn Nupe máa wà ń bẹ àìmọye àwọn ọ̀ràn sọmọ wa jẹ ọmọ Yorùbá ṣé kò jẹ president for good 8 years ni kí lè rí ní South West. So what do you mean by marginalization? Tẹ́ bá mo dé máa ń sọ fún yín pé in everything you vote for a purpose, you vote for a reason. So ẹ má try láti máa àti gbọ́ngàn. We are wise more than before. Ẹ má fẹ̀sìn ṣe kò tán yín sìn Redeem jáde tán ni Redeem wọ́n jáde tán wọ́n set up political office. Wọ́n rò pé the only child of God tó fẹ́ contest election yìí o ní PYO ó tán. Ṣèwá ni kádàkẹ́. Go and get your PVC. I'm going to vote. My family are going to vote. Call me whatever. Hey brother, I am going to vote for whoever that I will. And I'm going to tell my family to vote. I'm going to tell my congregation to vote. My father to vote. Èèyàn tẹ́ bá nífẹ̀ẹ́ sí kán má fìyà jẹ wá. Ẹ dìbò fẹ́ni tó bá wù yín. Ẹ dìbò fẹ́ni tó bá wù yín. Mi canvas for anybody. Mi canvas for anybody. Mo sọ wọ́n pé tí n bá máa dìbò fún yàn ẹni tó ṣorí fún mi lèmi máa dìbò fún. So ẹ má dára yín láàmú rárá. Ẹ dìbò tá a bá sí ń bẹ̀ ní mo bá ṣe pin àwọn ará bí wà determine. Ẹ wọ̀rọ̀ jab and win ní appeal court. Governors kò sọ̀rọ̀ lórí. They keep silent. I want it to Supreme Court. We are now waiting for Supreme Court judgment. Ohun tí ò ṣẹlẹ̀ ní north òun lè láti Kwara ìwá sókè náà ni àdánwò even gba Kwara gan táwọn tún pín sí méjì láti Ìdọ̀fìn wá sókè because àwọn ará Ìdọ̀fìn wọ́n ti kà wọ́n Yorùbá gọmọ náà ló parí sí ẹgbẹ́ ọ̀dà ṣàìwọ ìlú Ìlọrin láti gọmọ s'Ógbómọ̀ṣọ́ Yorùbá ní gbogbo àwa yẹn. So let us utilize the law. You have a prominent and eminent legal luminary in Islam. I need a lot of sand. This time we need you. Ìgbà tá a need ẹ̀yin bàbá wa sand rèé. Ẹ pè meeting. Àwọn ibi tó ti marginalize wa, àwọn ibi tó ti persecute wa. Let us seek redress in court. Mo ti sọ gbà kan náà rèé, mo pé ìyẹn lè má possible. Ẹ máa sọ pé ẹ̀pọ̀. Àti mọ̀nàfíkì inú wa, kó jẹ́ ká dìbò, kó jẹ́ ká ṣe censor. Let us make a censor.
and we have three logo, cross for the Christian, moon and sun for the Muslims, idol or images for the traditionalists. Ẹgbẹ́ mi pè ní idol worshiper. Mo mọ̀ọ́mọ̀ deliberately mi pè ní idol worshiper. Mi pè ní lẹ́lẹ́bọ̀, mi pè ní idol worshiper. Mo ń pè ní ẹlẹ́sìn ìbílẹ̀, mo fi pọ́n ilé, ibi tẹ́ gbàgbọ́ nìyẹn. Àmọ́ inna dina inda Allahi Islam, lọ́dọ̀ Ọlọ́run Islam nìkan lẹ̀sìn. So ká máa gbìn mí bóyá wọn tó máa pẹ́ ọ̀rọ̀ kékeré àwọn ọmọ tí làákà ìbá ń bẹ fún. Ẹ má jọba o, ẹ má jọba ẹ̀rí bá ṣe wà yẹn Ọlọ́run ní fún wọn ṣe. Èròǹgbà wọn, ète wọn lórí ọba wa Abdulrasheed ọba àlúwo olóńlọ yẹn. Ìwọ́n náà fẹ́ jáde jọ kàn fẹ́ protest, ẹ ṣe jáde kẹ́bà ń tàwọn pàdé, ẹ ṣe jáde kẹ́bà mùsùlùmí pàdé níwò. Àwọn aráàlú gbà fún àwọn aráàlú tó lọ pé ẹ ti ń jẹ àwọn ọmọ ogun, àwọn adẹ tó là wọn lójú. People of the world are behind the king because they say that they have been subjected to a lot of angoni. Mélòó lẹ̀yin aláwo, mélòó lẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ tẹ́ ẹ wá ń pàṣẹ gbogbo àwọn mùsùlùmí àti Christian, mélòó ni? How many are you in numbers? Èmi àti bàbá amòfin Ifá ò lè pin, mo wá sọ fún pé ìwọ ilé ọba àwọn ẹlẹ́yà méjì lónìí ní orí ta ló mọ̀ lú yẹn, it's not an existing town. Ọba wa Dàpọ̀ Tẹ́jú Oṣó ọba Òṣìlẹ̀, good Christian ni wọ́n, a devoted Christian. Gone are the days when you blindfold people into idolatry. Ìyẹn ti lọ, wọ́n ti máa fẹ́ ṣe rẹ̀ lófò ní kò ṣe rẹ̀ lófò. Wọ́n fẹ́ jẹ kánsẹ́lọ̀, wọ́n lọ wọlé aláwọ̀ káàkiri, fẹ́ jẹ chairman, wọ́n á ṣàwọ̀ káàkiri torí ẹ̀ náà ló fi kírun àbí ẹ̀dá ẹ̀ pẹ̀lú orúkọ mùsùlùmí. Ó máa kú òun bẹ́ẹ̀, bó kó bẹ́ẹ̀ wá kó lórí ayé. Wọ́n bàbá ń gbẹ́jọ́. If you realize that you are going to spend at least 1,000 years in the grave, wàá jókòó jẹ́ ẹni tó sọ bẹ́ẹ̀ kì í parọ́, àní màmá ló sọ bẹ́ẹ̀. Never tell lies. Say nobody are going to spend less than 1,000 years in the grave. Wọ́n tó lọ join aláwo kán lè bá a lówó ní 1986 kán lè bá a dá pijọ́ 504 wọn àmọ́ bá fẹ́ǹsà wọ́n ti kú dànù. Pijọ́ 504 ń sìn bí wọ́n jẹ́ tí mo lọ́kùn tó ní mo rí gbẹ̀yìn. So hold on to the pillar of Almighty Allah, to the rope of Islam. Orí rẹ ni ọ̀nà ọ̀lẹ́ ẹni. So kọ́ máa ṣe sí wọn kọ́lá tó bá bọ̀ wọn á yà sẹ́gbẹ̀ẹ́ kan tí ìbá rí orí tí máa gbà kọ́ máa kí ni eré ìfẹ́ fèsì yín fún. Àwọn tó ń jó kọrin aládàáwò ni wọn, olórin kan kàwúrèbe ó ti kú ń sìn. Aláàjì ni ibẹ̀ náà gbọ́n tó sọ. Ọba Ọlọ́run ló dẹ ló fẹ̀mí sí ẹ lára oṣù ilé ẹ má pa òun jẹ, àjẹ ilé ẹ má pa òun jẹ, màmá òbí méjì ẹ má pa òun dànù o torí màmá òbí méjì ẹ má pa ṣóṣó ilé àtàjẹ ilé ló ń pààyàn. Fẹsọ̀ lórí màmá my mother nígbà tó ti kí oṣù àtàjẹ tán bẹ́ẹ̀ náà alájà kí ó pọ̀ fọ̀ Ọlọ́run wa ń ṣàánú ọmọ ìyá àṣẹ wọn á rí aláìsí pé àwọn aládàánwò rè àwọn olórin àtàwọn onítìátà aládàánwò ńlá ni wọ́n. Àwa ń jáyàn gbà ìnira iná wa ń bọ́ sórí kínní ìwọ́n sọ kí bàbá ẹnìkan kúnú àwẹ̀ ó kúnú àwẹ̀ ní kọ́ lọ́ba fi sáà àlùjọ náà ni ṣé kí ẹ kúnú àwẹ̀ wà ní condition àlùjọ náà ni bring us the proof. gbọ́dọ̀ tá àfa bá sọ ẹ máa wá kà á kún wáyà jíbù àfa wà sọ ibù mọ́ fìdú ní àmàrúfà ọlọ́ba ló sọ táwọn yẹn ọlọ́ba ní ṣọ̀rẹ́ ṣe dáadáa sáwọn bàbá ẹ wáyà jíbù ubùlù wàlídé ìyẹn correct má ní fi àfa o ó ní àtàfà àjíbù wàlídé wàhálì mi. Má nífẹ̀ẹ́ àfẹ́ ẹlẹ́bọ, má nífẹ̀ẹ́ àfẹ́ ẹlẹ́bọ rárá, má nífẹ̀ẹ́ àfẹ́ ẹlẹ́bọ, má nífẹ̀ẹ́ rárá. Nífẹ̀ẹ́ Ọlọ́run tó máa padà sọ́dọ̀ ẹ̀. Wọ́n ní bá jẹ́ gbìyànjú kíámọ̀, wọ́n á dorí àfa àkodò, wọ́n á yan báyìí, kí náà ń yan. Má nífẹ̀ẹ́ àbọ̀ bá ti mọ̀ pé ẹlẹ́bọ ni, àbá tó bá ń tẹ yẹ̀pẹ̀, àbá tó bá ń pọ̀fọ̀, àbá tó bá ń wó ojú màálù 14, má nífẹ̀ẹ́. Ọlọ́ba ò ní kò ní kó nífẹ̀ẹ́ àfa tó ń ṣẹbọ. Wàsípítọ́ọ̀nì bá wà lè àti wàsípítọ́ọ̀nì bá lè di àti olórí ọba ìlú yín rárá o. Àfa yẹn sọ tiẹ̀ sápò ara ẹ̀ ni ó sọ sápò ara ẹ̀ 1/3 làfa yẹn gbà 1/3 òbí ẹ̀ ni kò nífẹ̀ẹ́ lọ́pọ̀ ọlọ́ba ló ní kò nífẹ̀ẹ́ àwọn òbí ẹ̀
ó tún kó máa ṣàdúrà fún rọ́bìk free wàlíwàlí dé òbí ẹ ni àfà onírọ́nà gbà tó bá kórè ọba àlù yín níbo ni ìyẹn wà ṣé kádàrá wà lọ́wọ́ ọba àlù wa ni kádàrá wà lọ́wọ́ àfà gbogbo àwọn ọ̀dọ́ tẹ ti pa sẹ́yìn bí wọ́n máa ń ṣàdúrà ládùúgbò kan tó bá gba ìran ṣéwù ọ̀dọ̀ àládùúgbò àwọn níbo lẹ́ ti rí yẹn gone are the days when people are so gullible when people are following dogmatically without any reasons mo tó ń bi inú yẹn àwọn ọlọ́pàá ti ṣàníyàn pẹ̀lú súnà lè paná súnà bàbá yín gbọ́ bá súnà láyé ni lókè súnà fi wà lẹ́kọ̀ọ́ ní Láfíàjì ó wà ń Ṣómólú ó wà ń Bàdàn ó wà ń Ṣẹ̀yìn ó wà ń Lọrin òkè súnà street ẹ̀ ń gbọ́ Bídíà street rí ẹ̀ gbọ́ Bídíà street ẹ̀ wá ń bínú súnà ẹ̀ wá ń kan lórin èèyàn alákìíní kankan forget about it má tẹ̀lé àfáàyè kò ṣe wájìbò òbí ẹ̀ nìkan ni kò nífẹ̀ẹ́ òbí ẹ̀ ọlọ́ba ní wàyíǹjà àádákà táwọn òbí ẹ̀ bá gbìyànjú aláǹtúṣìkì gbọ́n alásàlákà bìí lé mọ̀ táwọn ní kò wá ṣe bọ̀fà látòtí ò mọ́ má tẹ̀lé àwọn òbí ẹ̀ ń bẹ̀ yẹn ọ̀nà mẹ́ta ẹgbẹ́rún ṣàkọ sí wọn ìyá òbí rẹ̀ àtẹ̀níyàn right àfà kò tó gbọ́ àfà tó kọ ẹgbẹ́ náà gbogbo àfà àwọn táwọn afẹ́ ẹlẹ́bọ tá à ń rí yìí náà mi kéré wọ́n fẹ́ ṣe ọlọ́dún kan nísàlẹ̀ Èkó ìmáàmù ṣàdúrà mọ́láṣí pé ọmọ wa tó fẹ́ jáde léni ọlọ́mọ ajẹ́ kan ṣìra léṣe ọlọ́jẹ́ kan lẹ́kàn bọ̀ọ̀dé kí ló kí láti máa ṣàdúrà fẹ́ lẹ́yọ̀ ta ló ń kú bí òun ṣe kèfèrí ibi tẹ́ bá rí dé ní kẹsọdé ibi tẹ́ bá rí dé ní kẹsọdé gbogbo àfàkọlà máa nífẹ̀ẹ́ sí Ànábì ti kọ́ wa lẹ́kọ̀ọ́ ó ní láàyò mínú àdúkún àtà àkún àhábà ìléyìí bí wàlídì wàwàládì wà náà ṣàjùmọ̀yẹn Ànábì tí ìjọ nígbàgbọ́ olùgbà tó bá nífẹ̀ẹ́ mi Muhammad ìfẹ́ Ànábì ni correct ìfẹ́ Ànábì ni excellent ìfẹ́ Ànábì ni jiddan mumtaz ìfẹ́ Ànábì ni mumtaz ọlọ́ba gangan sọ bẹ́ẹ̀ ó ní kólé bismillahir rahmanir rahim ó ní kólé kó tó tó hébùn náà láfa tàbí hóni tẹ́bálẹ̀ fẹ́ràn lọ Ànábì ní tẹ̀lé ẹgbẹ̀rún má táwọn bá pè fún wàásí ẹ bá wọn sọ ẹ má kó ẹlòmíì mọ́ rógà má kó ẹlòmíì mọ́ rógà ẹ fẹ́ satisfy ọba. wọ́n ju ọba ìwà sọ pé ọlọ́run ni àfa kan sọ àfa àbáwọ̀ àfa ló lẹ́sìn ni ṣáfà ló lẹ́sìn. tíra ti wà ń sọ ti wà lórí fóònù sáìtì ti wà tó ti ń béèrè correct question so ẹ̀yin onílàákàyè ẹ̀yin olóríire tẹ́jọ́ mọ́lé ọba tẹ́jọ́ mọ́lé oyè ẹ má fa ẹ̀fọ́ ba ẹ má fa ẹ̀fọ́ oyè wọ́n á padà sọ ẹ̀yin dẹ́lẹ́bọ̀ kódà kó má tẹ̀ kó má fún ọ lówó tó tún gbọ́ kó má fún ọ lówó kó má sáyẹn ẹ̀ ti dẹ́ṣẹ̀ Ànábì ló dẹ́ṣẹ̀ kódà kó ló dẹ́ṣẹ̀ lásán Ànábì ló ti kúrò nínú Islam ṣé ẹ̀ gbádùn sí yé ni ẹ bá kàn fẹ́ lọ sí ijọ́ mẹ́jọ òkú lè máa rántí àdìsí Buhari kí ẹni tó bá ti ń kírun tó kọjú sí kébìlà wa ẹ̀ gbádùn sí tó bá ti ń sọ̀rọ̀ ẹ̀sìn kí làwọn ẹbí mọ̀ ń sọ fún yín ó ní mọ̀ọ́mọ́ ṣàmá àzọ́lìm liyukọ̀ wíyàwó wà wà yà lámù àná òun sọ fàkọ́dà àkàràjà mí náà ní Islam ta náà ń pè ní zọ́lìm ṣé bẹ́ẹ̀ lẹ́bọ ni ẹlẹ́bọ náà ń pè ní zọ́lìm ta ló jẹ́ ká mọ̀ Sheikh Lukman Quran 31 verse 13 yaabu náà yà látúnṣe billah inna shirika la zulmun azim ntọ́ ẹbọ gangan ló ń jábọ̀ sí ṣàbòsí fún mi ẹbọ má fún wọn lówó eégún má fún wọn lówó ẹyọ má fún wọn lówó gẹ̀lẹ̀dẹ́ má fún wọn lówó ṣà inna shirika la zulmun azim amòfin fọ́ lórí wàhálà ń bọ̀ wọn tó bá bẹ́ẹ̀ bá ń du ọba ní wàhálà ló bẹ́ bọ̀ tábà kábọ̀tà physically ẹ̀ tó bẹ́ẹ̀ spiritually ẹ̀ tó bẹ́ẹ̀ àwọn adálẹ́ máa fẹ́ ru àṣàṣì dẹ́rùbà máa sọ́ba mímu síbà tí ń lábì í sílẹ̀ ìyẹn ti wá lọ́kàn balẹ̀ kúnlá yìí síbà náà ilá mọ́kàtàbà lálàá wúwà mọ̀ọ́lánà fàlàláì fọyàtọ̀ àkàlùmọ̀mìnú tálẹ́ máa dẹ́rù sísà síbà ṣé bá àjọ̀dọ̀ gbàsálẹ̀ kọ́ni ẹ̀mọ́ ọdún méje àmì ìjọ méje 35 ẹ̀ láti àtẹ́jọ́ I was born in 1960 calculate ẹ̀ tó máa mú yín ṣe bọ́ mi fẹ́ ká pẹ́ lórí program tí bá tún rí nǹkan mi lọ́la máa tún wá mi fẹ́ ká pẹ́ lórí ẹ̀ ìmọ̀ràn mi ni pé àwọn ọmọ ọba ànídu ọba tí ò bá ti sófin tó ràn wá lọ́wọ́ àdẹ̀ ní du oyè ilé wa tí ò bá ti sófin tó nímọ̀ ní kó wa mọ́
inú ẹbọ ẹ̀dẹ̀ bá tẹ̀lé àfọ onítìrà kọ́ ló lẹ́sìn ọlọ́run ló lẹ́sìn ó fi ẹ̀sìn rán Ànábì Muhammad ni tí wáyé jí gbogbo wàlídé ni wàhálì ni wà wàsòbítọ́ lè bá lè yẹn ẹ̀dánù wàlídé ni nìkan kẹ́ mú bẹ̀ òbí yín ni kẹ́ fẹ́ràn òbí yóò bá àjálàwo kò bá àjọ oníkíní kan oníṣègùn ẹ fẹ́ràn ọlọ́ba ló ní kẹ́ fẹ́ràn Suratul Luqman yẹn náà ló wà àmì má bá ṣe bọ̀ ẹ má fẹ́ràn àfa kankan ẹ má fẹ́ràn ẹ má dẹ̀ kórìíra ẹ kórìíra tó bá ń ṣe ni ẹ kórìíra tó bá ń ṣe ẹ gbọ́dọ̀ kórìíra ẹ̀ dáadáa mọ̀ kankan ọlọ́ba ló dá gbogbo wa ẹ má dẹ̀ fẹ́ràn ọba àlù yín tó bá nífẹ̀ẹ́ bọ̀ ọba àlù tó bá nífẹ̀ẹ́ ọlọ́ba nìkan yìí náà nífẹ̀ẹ́ sí so mẹ́sẹ̀jì wa láàárọ̀ ẹ nìyẹn àbí ọlọ́run ọdún kan tó lọ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ láyé tẹ bá nífẹ̀ẹ́ sóòótọ́ yẹn ẹ ṣíà ẹ èmi ò bẹ̀bẹ̀ fún ṣíà rìn tẹ bá nífẹ̀ẹ́ sóòótọ́ ẹ ṣíà ẹ so wọn bá ta bá gbọ́ bá jẹ́ pé èèyàn kan ló bá gbọ́ yé ó tẹ́ mi lọ́rùn alẹ́ sọ pé báyìí pé èèyàn kan ló mọ̀ ìsìlámù látara ẹ̀ ó dájú orí ayé àti tó ń bẹnu ẹ̀ lọ so if only one person understand this message this morning I'm so glad I'm happy Sasalam said if a single soul was able to understand Islam through you is enough for you is rewarding and it's enough than this word and what contain so my brother my sister my father my mother in Islam salam alaikum wa rahmatullahi wa barakatuh. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون يا أيها الناس